ẹ kúlẹ̀ ẹ̀yin ará ilé, orúkọ tèmi ni Folúkẹ́ Dáramọ́lá. Lágbára Ọlọ́run ọba aláàánú jùlọ láti kékeré yìí kó tó di pé bímọ tẹ̀tù ọlọ́dọ̀ ọkọ ilẹ̀ tí ń ṣiṣẹ́ yìí títí dé ní òkìkí yóò wọlé, òkìkí yóò ní mú òkun. Gbogbo àwa tá à ń bá yín ṣàjọyọ̀ lẹ́nu tínú wa ń dùn lágbára Ọlọ́run ẹ̀ ní fojú sunkún àwọn ọmọ. Àwọn tẹ́lọ jẹ́ contemporaries wà ń bí, àwọn tí àwa tẹ́ senior wà ń bí, àwọn tí wọ́n tún ń bọ̀ lẹ́yìn tiwa náà wà ń bí, ẹlọ́rẹ̀ bí, ẹlọ́mọṣẹ́ ń bí, ẹni gbogbo àwọn tẹ́jọ jẹ́ déédéé lágbára Ọlọ́run bó ti ń dùn tó ń tàn yìí kò ní padà kan fún gbogbo wa. Ọjọ́ bí yìí ó ṣẹlẹ̀ ní ìgbà tí à ń kàmpé fún Bọ́lá Ahmed Tinubu, ó ṣe déédéé àsìkò yìí. Ẹ mú àsìkò yìí sí rere tó bá ti di on the 25. Tó bá tún wá di ọdún tó ń bọ̀, inú ayọ̀lẹ́ máa fi rántí pé ìgbà tí bàbá yìí fẹ́ wọlé, ìgbà náà máa ní birthday mi tó máa celebrate mi bó ṣe máa bọ́ lẹ́nu yìí. Pẹ̀lú ayọ̀ àti ìdùnnú lè máa fi sọ ní agbára Ọlọ́run. Ẹni tí mò ń wò ló máa wọlé lágbára Ọlọ́run. Ẹni tí mò ń wò yìí ló máa wọlé lágbára Ọlọ́run. Ọlọ́run ò ní fi ẹni dójú tì wá. Àríbẹ̀ àṣẹ ẹ̀. Bàbá Bákòkò, ẹ̀kú kàlẹ́, men leader. We are celebrating the women leader today. Then, ó ń pòwe fẹ́ iná. Àdúgbò pé kì í ṣe tìkú là ń ṣe lénìí. Àwọn tá a ṣàjọyọ̀ fún women leader lénìí. Dájúdájú náà, inú men leader gbọ́dọ̀ máa dùn. Wípé àwọn ọmọ wọn, àwọn tòun, àwọn àbúrò wọn,
aṣẹ́wó tó re mẹ́ka gbọ́dọ̀ máa dùn pé wọ́n celebrate ọ̀rẹ́ mi dájúdájú ìdùnnú ni òun gan-an celebrate lágbára àti sorry kẹ́hìndé tó ń ṣe birthday Yétúndé Wùnmí tí kò mọ̀ bó ṣe fẹ́ gbé ọ̀rẹ́ ẹ̀ sáré tí gbogbo ẹ̀ lójú tó lágbára ọlọ́run ò ní yà yìí àfún Yétúndé Wùnmí ní yàrá ó dẹ̀ kọ̀ kò sún yàrá ẹ̀ ó dẹ̀ kò lọ bá láìṣe yẹn wọ́n á kó báyìí pé àbáwọn pípù yìí àbí wọ́n ṣe wá rí pé ìfẹ́ ni mo wá yọ kẹ́lẹ́kẹ́lẹ́ lọ bá Yétúndé Wùnmí ẹ̀yin ò sí lé lóòótọ́ tó àti lóòótọ́ mo ti jẹ́ kó yé mi kání kì í ṣe irun white tí Yétúndé ní máa ti rún gidi mo tún sọ fún ọ̀rẹ́ ẹ̀ pé ìsàdọ̀lúkọ̀ kámẹ́rà. Thanks for watching this video. Please don't forget to click on subscribe button. Kindly comment and share. We drop new videos daily. Thank you. God bless you.